orúkọ tèmi gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ òun ni Ọlọ́run ló gbọ́n àgbọ̀ ní tẹ̀dá. Owó tí Yorùbá máa ń pa òwe òde òní, òwe ayé àtijọ́ ni, ṣùgbọ́n tòde òní tí Yorùbá máa ń pa wọ́n ní oyè tó kanrá àwo ó ń bọ̀ wá kanrá ẹdẹ. Rárá o, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ rárá. Oyè tó kanrá àwo ló ń bọ̀ wá kanrá ẹdẹ. Oyè tó kanrá àwo ó ń bọ̀ wá kanrá ẹdẹ. Ìtàn fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n àsìkò yìí kọ́ la pa ìtàn tó fìdí ẹ̀ múlẹ̀ o. Bó tẹ̀ jẹ́ wípé gbogbo ìtàn kọ́ la lè pa o nílẹ̀ Yorùbá o. Gbogbo ìtàn kọ́ la lè pa nílẹ̀ Yorùbá. Fún ìdí èyí, oyè tó kanrá àwo ó ń bọ̀ wá kanrá ẹdẹ. Àwo, ẹni tó bá jọmọ ẹdẹ ẹ lọ béèrè, ẹni tó bá fẹ́ ṣèwádìí ẹ lọ béèrè dáadáa. Ẹdẹ ìlú ẹdẹ ń bẹ, ìlú àwo náà ń bẹ. Àwọn méjèèjì wọn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọn ò jìnnà síra wọn. Ìṣẹ̀lẹ̀ kan wà ń ṣẹlẹ̀ nílùú àwo lọ́dún náà lọ́hùn-ún. Ìṣẹ̀lẹ̀ tó wà ń ṣẹlẹ̀ yìí ó ní àwọn àgbààgbà tí ń bẹ nílùú ẹdẹ náà fi ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹjẹ́ bá wọn tètè dá sí o. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nílùú àwo kó má bàa dé ìlú ẹdẹ, ó ní àwọn àgbà fi sọ wípé oyè tó kanrá àwo ń bọ̀ wá kanrá ẹdẹ. Ṣùgbọ́n nípasẹ̀ ìpa èrò jẹ tí Yorùbá sì ti di Yorùbá òde òní, òun náà fi sọ wípé oyè tó kanrá àwo ó ń bọ̀ wá kanrá ẹdẹ. Ará àwo kọ́ o, ará àwo ni. Ire o.